Ìgbòho mọ̀rẹ́ o. Ọmọ alágbàdo òde, ọmọ atapẹtẹ inú omi, gègèlè lódò Sànyà. Ìgbòho mọ̀rẹ́, ọmọ alágbàdo òde, ọmọ atapẹtẹ inú omi, gègèlè lódò Sànyà. Ìsànyà òde ní Bàràdé, omi kan sí níbi tó sì ń kán sí ní lẹ́nu. Mébí wọ́n lọ́mọ òkúta mẹ́ta òde Ìgbòho. Ọ̀kan kọ́ mi lẹ́sẹ̀ lálọ́, ẹ̀kejì kọ́ mi lẹ́sẹ̀ lábọ̀, ẹ̀kẹta nígbà tí mọ̀nà kí ni mo wá ṣe ní Ìgbòho mọ̀rẹ́. Ìgbòho mọ̀rẹ́, mébí wọ́n lọ́mọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé. Ọ̀kan kan, ọ̀kan tẹ̀, ẹlẹ́ẹ̀kẹta ìwẹ̀ lọ́mọ aráyé fi ránṣọ́ sára. Mébí nínú ní àwọn bàbá rẹ̀ ni. Ẹ̀sìn òbí méjì n'Ìgbòho, ẹ̀sìn òbá bí méjì n'Ìgbòho. Àbáfikàn bọ́ Sànyà, àbáfikàn bọ́ kán sí. Àwọn bá mú yẹ ẹ̀sìn rẹ̀ sí lẹ́rú, torí ẹrú gbogbo ní sanwó ẹ̀sìn nílé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Ìwọ̀sí n'Ìgbòho kan o, àlẹ́yìn òkọ kákó ní mọ́ra nílé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Kàrímọ́ mo ló kú ọdún, Kíkẹ́ lọ́mọ mo ló sì kó àṣeyẹ ni. Àjíkẹ́ Adé, ìwọ hùwà ní báwọn fọdún eléyìí ṣe àṣemọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ǹjẹ́ tábà ní ìta ní nǹkan ìwé kí ọlá tẹ̀ kan, mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habíbọ́lá Ìtàráyé fẹ́, Àkànní Akéwì, àgbáyé lórúkọ tèmi.